ìyẹn ni pé Wasiu Ayinde lè pariwo sétí Tinubu báyìí. Téèyàn bá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ náà yóò dàbí ìsọkúsọ lójú àwọn tí kinní náà ò bá yé. Téèyàn bá sọ pé àwọn mẹ̀kúnnù ilẹ̀ yìí ni wọ́n ń fìyà jẹra wọn, pé gbogbo ohun tí wọ́n ń là kọjá báyìí, àwọn fúnra wọn wọ́n dáná ẹ̀ kalẹ̀ fúnra wọn. Ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ ọ̀kà èèyàn tàbí tẹni tí ò láàánú lójú rárá. Bẹ́ẹ̀ bó ti rí nìyẹn o, pé Wasiu Ayinde jáde láti wá kọrú orin tó kọ lọ́sẹ̀ tó kọjá yìí ó fi hàn bọ́pọ̀ àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé olóṣèlú ti rí gan-an. Orin tí Wasiu Ayinde kọ kì í ṣe nítorí pé ó fẹ́ràn àwọn mẹ̀kúnnù, ṣùgbọ́n lẹ́yìn tí gbogbo wọn ti jó tí wọ́n ti tẹ́, tóun ò sì fẹ́ kájọṣe tó wà láàrin òun àtàwọn aráàlú bàjẹ́. Nígbà tó já wọn ni wọ́n gbé e dépò tó wà, orúkọ wọn ló fi ní gbogbo ohun tó ní. Àwọn ni wọ́n ń ra rẹ́kọ́ọ̀dù ẹ̀ tí wọ́n sì ń pèlé èèyàn gidi. Òun náà mọ̀ pé báràlú bá padà lẹ́yìn òun, kò sí kinní kan mọ́ fóun ni. Òun náà sì rí i pé gbogbo ọ̀rọ̀ táwọn pa fáwọn èèyàn pa Tinubu ò rí bẹ́ẹ̀ mọ́. Ìtumọ̀ ọgbẹ́ tó fi bọnu nìyẹn. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà gan-an, èèyàn ò lè bá Wasiu Ayinde olórin wí o. Rárá, ọ̀pọ̀ àwọn aráàlú tí wọ́n já láìgbọràn, tí wọ́n máa ń tẹ̀lé àwọn tí wọ́n bá ń purọ́ fún wọn gọ̀ọ́gọ̀ọ́, tí wọ́n tẹ̀lé olórin bíi Wasiu Ayinde yìí nígbà tí wọ́n bá ń polówó olóṣèlú kan fún wọn, tí wọ́n tẹ̀lé àwọn eléré orí ìtàgé tó jówó oúnjẹ òòjọ́ nìkan làwọn ń wá, tí wọ́n tẹ̀lé àwọn yo oníranù tí wọ́n ń jójó ẹlẹ́yà kiri pẹ̀lú orin èébú lẹ́nu wọn, tí wọ́n sì dìbò fẹ́ni tí wọn ò mọ̀ tàbí tí wọn ò mọ ohun tó lè ṣe, tí wọ́n sì tibẹ̀ kóra wọn sínú ìyọnu. Ariwo tí Wasiu Ayinde ń pa yìí, ohun tó ń sọ fáwọn èèyàn lọ́dún tó kọjá kọ́ leléyìí. Jagaban máa ṣe é, òun ló lè ṣe é, yóò tàyé yín ṣe. Tó bá ti wọlé ìdẹ̀ra dé, lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti wọlé ni gbogbo nǹkan máa yí padà. Àtàwọn ọ̀rọ̀ dúdùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ń kọ lórin jáde ńgbà náà. Níbi tí nǹkan bá ti dáa, ọ̀pọ̀ àwọn tí wọ́n ń polówó àwọn olóṣèlú fáwọn aráàlú yìí ló yẹ kí wọ́n kọ́kọ́ mú, nítorí ó ní jìbìtì púpọ̀ nù wọn. Ohun tí wọ́n ń sọ fáráàlú yìí, wọn ò rídìí òkodo rẹ̀ o. Wọn ò mọ bẹ́tò ọrọ̀ ajé ti ṣe rí, wọn ò mọ bí iléeṣẹ́ ìjọba ti ṣe rí, wọn ò mọ ohunkóhun nípa ètò ìṣàkóso àti nínáwó ìjọba. Wọn ó kàn gbẹnu sókè, wọn ó máa pariwo pé lágbájá kan ló lè ṣe é, nítorí pé yẹn sì ti fún wọn lówó kan ńgbà kan tí yà ń jẹ wọn. Wọn ò láwọn ti dán wò dáadáa, àwọn ọmọrú èèyàn tó jẹ́. Wọn ò ní mọ̀ pé olóṣèlú náà kàn fún wọn lówó nítorí kí wọ́n lè máa pariwo orúkọ ẹ̀ kiri ni. Gbogbo rádaràda tí wọ́n ń sọ yìí làwọn aráàlú tó yẹ kí wọ́n jókòó, kí wọ́n ráròjinlẹ̀ ó máa tẹ̀lé, tí wọ́n fi dìbò fẹ́ni tó máa kó wọn wọgbó lọ. Nígbà táwọn kan yìí náà tí wọ́n tì wọ́n sínú ọ̀ràn yìí bá rí ìpọ́rọ̀ wọn ti dàbámọ̀, wọn ó sáré padà sẹ́yìn, wọn ó láwọn náà ó mọ̀ pé bó sì máa rí rèé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń jáde níjọ́sí, tí wọ́n ń sọ tójú wọn ò tó, tí wọ́n ní láàrin oṣù kan sí kejì láyé gbogbo ọmọ Nàìjíríà ó ti dáa pátápátá, tí wọ́n sì múra kankan láti pa àwọn tó bá ní bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ rí, tàbí tí wọ́n bá gbìyànjú láti bá àwọn aráàlú sòdodo, gbogbo wọn ló ti sáré wọlé padà báyìí, nítorí ìyà tó wà ń lu ìkóyà wọn náà sílẹ̀. Wọ́n ń jẹ pirigidi nú ìyọ̀ ọ̀hún, wọ́n sì mú omi sí i. Bẹ́ẹ̀ púpọ̀ nù wọn ni wọ́n bà tàwọn èèyàn míì jẹ́, tí wọ́n dínà àti jẹ máwọn míì, tí wọ́n balẹ̀ ajé wọn jẹ́ nítorí tí wọ́n bá sọ pé Tinubu ò lè ṣe gbogbo ohun tí wọ́n ń wí yìí láàrin ọdún kan. Tinubu ti débẹ̀ báyìí o, ó sì ti ń ṣe gbogbo ohun tó lè ṣe. Ṣùgbọ́n ṣòro Nàìjíríà ti ju ibi tó ń pàápàá fojú sí lọ. Bó bá sì jọ ṣèwádìí dáadáa ni, kò ní máa ṣe gbogbo òlérí tó ń ṣe yìí. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n ń tẹ̀lé òní máa sọ pé lẹ́yìn Ọlọ́run, ohun Tinubu ló kàn. Èyí ò sọ pé Tinubu ò fẹ́ ṣe o, tàbí pé kò lè ṣe é, tàbí pé nǹkan ò lè dáa bó bá yá. Ṣùgbọ́n àwọn èèyàn ráúráú, àwọn olórin, àwọn onítíátà, àwọn arébípo olóṣèlú àtàwọn balùbalù ẹ̀dá ti kọ́kàn aráàlú sókè jìnnà. Wọ́n ti lérí ohun tí ò ṣeé ṣe lógún ọdún. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn máa ṣe é. Ohun tó jẹ́ káwọn aráàlú máa retí mírèkù lọ́wọ́ Tinubu nìyẹn. Mírèkù ọ̀hún ni ò ṣẹlẹ̀ mọ́ yìí, nítorí kò síṣẹ́ ìyanu kankan níbì kan. Ìyẹn ni tìjú ṣe báwọn onísọkúsọ tí wọ́n kó gbogbo mẹ̀kúnnù sínú ìṣòro. Ní kálukú ṣe ń wọ́nà láti ya ara ẹ̀ pé kì í ṣàwọn làwọn dá sílẹ̀ o, àwọn náà mọ̀ ni. Nàìjíríà yìí ò ní dáa. Ó dijọ́ táwọn mẹ̀kúnnù bá gbọ́n, ó dijọ́ táráàlú bá lè jára wọn gbà, tí wọn ò ní tẹ̀lé àwọn olórin aṣàgbéjẹun láti dìbò fólóṣèlú, tí wọn ò ní tẹ̀lé àwọn ìyá tí wọ́n ti fi kékeré wọn ṣèrànù, tí wọ́n wá ń báràkà sí àkiri lárúgbó ọjọ́, tí wọ́n ń kọrin fólóṣèlú kiri.
lọ́jọ́ táràlú ò ní gbowó lọ́wọ́ olóṣèlú láti dìbò, lọ́jọ́ tí Nàìjíríà ó tó dáa nìyẹn. Ẹ má rò porin tí Wasiu Ayinde kọ yóò mú tura wá, ara wọn lòun náà, wọ́n jọ ń tu aráàlú jẹ ni. Àbí ṣe bọ́mọ Tinubu lòun náà, kí ló dé tí ò lọ sílé ẹ̀ kó lọ sọ gbogbo ohun tó ń kọ lórin yìí? Àbí wọ́n lé ń bẹ̀ ni? Mẹ̀kúnnù ni kó jára wọn gbà, kí wọ́n yé tẹ̀lé olóṣèlú nítorí owó àtọrọ ẹ̀tàn, ohun tí ó máyé wọn dára nìyẹn. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.